fait pour Ali fait lo la fait fait on est fait biloua bou lo lo on fi gbogbo e mi ayin ninu aye wa bou a lo la oni a so fin ri lo la oni ri sinu iraye bojo se nso jode ni ana be lo su so su do un igbagbe January se bi eni ti oni tan February lo so fun pe nikan laye ana pe dale bi ojo to run re oni wo oni lo so fun pe gbala ni January soju kokoro titi ati ma lo o tun gojo kan lowo February to nti be na apada ki kutigbere ni igbalaye ore wa o iwo na nfe ri loni elomiran ni to ba dola ko wa tumo si pe won nu ni si lola o bo ba ti lo sa yi ni otoka ipure lola igba ma papuda ohun ta ba fi se ni ki tan kini di ta o fi le gbagbe February 13th 1976 ninu itan ohun tan fojo ohun se ni so ranti pojo ohun ni won polore Nigeria ogagun mota lara mat muhammed seyin oko re ko lo nba wa forun ke ohun to fi gba re se oni tan ohun ta won tan pa na fi gba ti won na se oni tan e ma wo bi mo ti ri abibi ti mo ti ya fọran ohun tin benu fọran ni e wo ke gboye lugba ire o aku osu tuntun komo ni wa loruko temi o ire o.